jẹ́ ká kó tó mú kan yankan Ògbómọ̀ṣọ́ máa fògbójà. Ọmọ ajílété o, ògbóni bá ọjà o lọ́gbọ́n lórí. Òṣèbèrè là máa jagungbadé ń bọ́ ọ̀sẹ̀ ni. Mo bá ń jà wọn lówó ẹ̀kọ́ ńlẹ̀. Ajagungbadé o, ògbó fohùn jà lálẹ́ tààràtà. Ìyá Bárúkú wọn lágbọ́dọ̀ sójó. Bàbá Bárúkú wọn lágbọ́dọ̀ sójó. Gbogbo gbẹ̀gìrì ló sọnù ní Bárúlé lásùkú títí. Ládàkẹ́ fún wọn láyé ń kọ́ ọbẹ̀ létí òwúrò pàrùfin ní ọbẹ̀ sáàkó àtà. Ṣé bíbí apẹ̀rin sí lámọ̀ pé lókè lérin lé bàbá tó bí yín lọ́mọ. Bàbá yín wá jàjà títí wọ́n fa kòkòrò sókè jagun ogun jàjàjà. Kókó Ògbómọ̀ṣọ́ adílété yín rí ilé o. Ọmọ alápá nira wé ọ̀pọ̀ rẹ́dẹ́ tí ń bọ́ lọ́rọ̀ ṣe fífán. Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété ọmọ arógun dáadé nìyí. Lé ọmọ arógun dáadé o. Ògbómọ̀ṣọ́ máa fògbójà.